Supra bata kini àbí mi kí o bata le fẹ́ sọ. Supra bata. Supra bata. Kí lè mi àwí. Ẹni máa ní Supra. Supra. Láti orílẹ̀-èdè India. Ẹ padà lọ India ni mo gbé lọ India náà ń jò ní. Ìyẹn nígbà tí mo lọ gba fìlà. Ok, àsìkò fìlà lẹ lọ bẹ̀. Mo lọ sí Delhi ní olúlu India. Ok. Àmọ́ ní ìsìn Bengali. Lẹ lọ. Ní West India. West India gẹ́gẹ́ lẹ lọ. Ní Bengali. Bengali ni language yẹn. Náà lè di tí ń sọ bẹ́ẹ̀. O ní eléyìí tẹ́ sọ Supra bata. Supra bata. Ó fẹ́ jọ Mickey o ń bata. Ìyẹn ní ti Yorùbá ni. Ní ti Yorùbá ni. Àṣé lóòótọ́ làwọn òyìnbó àwọn bàbá wa máa ń sọ. Pé wọ́n lójú ẹ̀rọ kò gbọ́wọ́ lọ́wọ́ èkùrọ́. Ojúbọ̀rọ̀ gbọmọ ló Èkó ti pẹ́ gan. Mo bá wọn. Èèyàn máa lo kíní ni èèyàn ṣẹ̀ṣẹ̀ máa fi ọlọ fọ́ èpò ni kó tó yọ ọmọ inú rẹ̀ kọ́ rọrùn. Mo bá wọn fà á ní orílẹ̀ India kí n tó gba ìbò tẹ̀ wọ́n. Kí ni tó ṣẹlẹ̀? Fún yín pé wọ́n fún mi ní ìgò. Àwọn India yọ sẹ́rẹ́ sí mi. Níbẹ̀ àwọn náà ń lo sẹ́rẹ́. Wọ́n ti já sí wọ́n gọ́ra wọn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lo sẹ́rẹ́ nìyẹn. Bí mo ṣe wá rántí pé ojú ẹ̀rọ gbọmọ lọ́wọ́ èkùrọ́ bí mi náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Pé mo ní kí ni níbo lẹ ti ń bọ̀ tẹ́ lókun lọ́rùn. Àbí. Mo ní sẹ́ẹ̀ ti gbàgbé ni. Pé wípé ojú ẹ̀rọ lòun bá jáde tí pọ́ntẹ̀jẹ̀ ní bá wọlé. Ẹni sùúrù ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Mo ní ojú ẹ̀rọ lòun bá jáde tí pọ́ntẹ̀jẹ̀ ní bá wọlé. Gbàgì báyìí lọ́gá sọ ọmọ ni. Ìjọ tan pẹ́pẹ́ bá tọ́ lọ́gà lọ́wọ́ ọ̀pẹ níjọ́ akẹ́rọ̀ wò ẹ́lẹ̀. Lẹ́yìn náà. Ẹnu lẹsẹ̀ fi pè kúrò ojú ẹ̀nà. Ẹnu ẹ̀yà ara India ẹ̀ bá mú gò mọ́ mú lọ Nàìjíríà. Ẹnu lẹsẹ̀ fi pè kúrò ojú ọ̀nà. Ẹnu ìjọ ta pẹ́pẹ́ bá tọ́lọ́gà ẹ̀ lọ́wọ́ ọ̀pẹ́ níjọ́ akẹ́wọ́ rẹ̀ lẹ̀. Ẹnu lẹsẹ̀ fi pàkúrò ojú ọ̀nà. Ẹnu mímọ̀ kan tún ṣe yí fún wọn nu mọ̀ kan tún ní Olúwa lolùṣọ́ àgùntàn mi. Àbí àní sáláì ní. Èmi kì yóò sáláì ní ohunkóhun. Ó mú mi dùbúlẹ̀ nù pápá ọkọ̀ tútù. Ó tu ọkàn mi lára. Bí èmi tilẹ̀ rìn láàrin àforífojì ikú èmi kì yóò bẹ̀rù ohunkóhun. Torí Olúwa ń bẹ pẹ̀lú mi láyé àti láyé mi mo kàn tún rún bàbá mi Barrister ni. Pé wọ́n ní láwùlà wà lákùúwàtà ìlà bílà ìlà. Mẹ́ta lọ́ka ló fi ṣẹ́gun India. láwùlà wà lákùúwàtà ìlà bílà ìlà. Ọ̀gbẹ̀mí India pẹ̀lú mẹ́ta lọ́ka. pé ológun àmọ́ mo ní Kùránì oúnjẹ wọn ni lọ́rin àfọ̀njá ẹnu ròde yọ. Ẹnu dùn ju yọ. ìlú tó jèsè náà tó súnmọ́ lùjọ́nà oúnjẹ wọn lẹ̀ pẹ́ ọmọ alárọ̀ ogun mọ̀dẹ̀dẹ̀ ẹ̀pẹ̀ lónìí Kùránì o. Káàbọ̀ bàrí ìlú. ó jẹ́ wọn nílò àfá ìwò ọmọ odò ọba ọmọ mo tún ṣe dàrú náà lẹ̀ fún wọn. wọ́n fọ́ wọ́n fọ́. wọ́n ṣe ń bí jìnnì jíjí èmi kẹ̀rẹ̀ mú kẹ̀kẹ́ fúra. mo ṣe gbàgbó tí ẹ̀ nù. mo ṣe jágò mi mo ṣe gbàgbó lọ́wọ́. nǹkan ṣe ń díà mẹ́ta lọ́kàn ló fi rún ẹ. bó ṣe jẹ́ rèé yẹn látà kàmátàlà ìyẹn ni pé báwo 19 mi wà pa. ẹ máa ní jarimana. ìyẹn ni èdè Bengali bí tí mo ti lọ gba ìgò wa. àwọn àfikún gẹ́gẹ́ tó láǹfà láti wáyé lẹ́nìí ó pọ̀ bí omi. nílẹ̀ adúláwọ̀ ìdíje kòmẹ́sẹ̀ yọ ìyẹn ife ẹ̀yẹ àgbáyé orílẹ̀-èdè Ethiopia àti orílẹ̀-èdè Ghana àti máa mú nǹkan lẹ̀ orílẹ̀-èdè Tanzania àti orílẹ̀-èdè DR Congo láago 2 ọ̀sán orílẹ̀-èdè Uganda àti orílẹ̀-èdè Kenya aago 2 ọ̀sán náà ni ẹ wà ní tó bá ti dé aago 5 rọ̀lẹ́ orílẹ̀-èdè Benin àti orílẹ̀-èdè Madagascar wọn máa gún àwọn kẹsẹ́ orílẹ̀-èdè Congo òun àti orílẹ̀-èdè Namibia àwọn àdálẹ̀ wọn á tún sà orílẹ̀-èdè Rwanda àti orílẹ̀-èdè Mali aago 5 rọ̀lẹ́ èní ni orílẹ̀-èdè South Africa Bafana àti orílẹ̀-èdè Zimbabwe wọn máa ṣe àwọn gbẹ́rẹ́ pàkọ́ orílẹ̀-èdè Togo àti Teranga Lions àti orílẹ̀-èdè Senegal wọn máa ṣe àwọn olóògùn ẹ̀yìn láago 6 àṣálẹ́ nínú ìdíje kòmẹ́sì ìdíje fi ẹ̀yà àgbáyé lágbọ́n tilẹ̀ Europe orílẹ̀-èdè Armenia àti orílẹ̀-èdè North Macedonia orílẹ̀-èdè Azerbaijan àti orílẹ̀-èdè Luxembourg aago 5 rọ̀lẹ́ orílẹ̀-èdè Georgia àti orílẹ̀-èdè Sweden orílẹ̀-èdè Russia Russia àti orílẹ̀-èdè Cyprus aago 6 rọ̀lẹ́ ni orílẹ̀-èdè Germany àti orílẹ̀-èdè Estonia orílẹ̀-èdè Greece àti La Roja àti orílẹ̀-èdè Spain orílẹ̀-èdè Ireland àti orílẹ̀-èdè Portugal Navigators orílẹ̀-èdè Portugal àti orílẹ̀-èdè Croatia orílẹ̀-èdè Romania àti orílẹ̀-èdè Iceland orílẹ̀-èdè Slovakia àti orílẹ̀-èdè Slovenia aago 9 ó kù ìṣẹ́jú 15 ni ojú ọjọ́ ti padà 8:45 p.m. lágbọ́ta ilẹ̀ South America orílẹ̀-èdè Ecuador àti orílẹ̀-èdè Venezuela aago 10 àṣálẹ́ ni yóò láǹfà láti gbìnàyà bí nǹkan ṣe jẹ́ yẹn lápá bẹ̀. lọ́ba tán. Igo Niropa Kandala. Igo Niropa Kandala Kama. Kama ló kọ ògùn yìí. Igo Niropa Kandala Kama. ọjọ́ Igo baba Sala. o sì ibi ẹ mọ sọ fún. Bidaya fitara ye ma so. Fitara nbi fitara. E fitara bidaya. Bidaya fitara ye ma so. Santara igi elera. Bidaya. E ma fi fitara sílẹ̀ yẹn. Yẹn ni pé goodbye. Ọ̀dà ire o. Ìyókù dọ̀sán. Ẹ ló gbọ́ náà.
Okay.